Yorùbá ní ẹni ìlẹ̀kẹ̀ yùn lọ́rùn tó kú, ó sàn ju ènìyàn tó pokùnso lọ. Kí ni Yorùbá ń sọ níbí ni wípé ó dáa kẹ́dà ó kú sípò olówó ju kéèyàn pàdánù ẹ̀mí ẹ̀ sínú ipò ìṣẹ́ lọ. Ẹni ìlẹ̀kẹ̀ yùn lọ́rùn tó kú, ó sàn ju ẹ̀dá tó pokùnso lọ. Ìlẹ̀kẹ̀ ni olówó máa ń kó sọ́rùn, tó sì jẹ́ wípé okùn náà ni a fi kó gbogbo àwọn ìlẹ̀kẹ̀ ọ̀hún papọ̀. Àbẹ́ẹ̀rí, ẹ̀dá tó pokùnso ni ẹ̀dá tílé ayé sú, tó wá wò wípé àfi kóun gbọ̀nà ọ̀run lọ. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ni Yorùbá sọ wípé ó kú sínú ìṣẹ́. Àmọ́ gbogbo ìgbà tí ẹ̀dá bá ń kó ìlẹ̀kẹ̀ sọ́rùn tó wá jẹ́ pé okùn ìlẹ̀kẹ̀ òun ló padà wá gbẹ̀mí ẹni, ìgbàgbọ́ Yorùbá ni wípé inú ọlá náà ni irú ẹni bẹ́ẹ̀ kú sí. Yorùbá ní ó dáa ká kú sínú ọlá ju kí a kú sínú òṣì àti ìṣẹ́ lọ. Òun náà fi ń pa òwe ọ̀hún wípé ẹni ìlẹ̀kẹ̀ yùn lọ́rùn tó kú, ó sàn ju ẹni tí ó pokùnso lọ.